La ilaha illallah Muhammadur Rasulullah ko siru Olorun o. Allah Muhammadur Rasulullah ko siru Olorun o. La ilaha illallah Muhammadur Rasulullah ko siru Olorun o. La ilaha illallah Subhanallah la ilaha illallah Allah la ilaha illallah Allah la ilaha illallah ni bayi won ni mama je omo je iye ni wipe oye ja ke o ma je ati wipe idile to wa ti da ko sini pa kan wore be ko mama wa won wa mu wa lodo mama iyasuna zawiyat loni won wa se ayeye ifilole moshalashi tutun ta won zawiyat fe ko e ka so o awon yo ti mo yin dada oju ni yin sugar ti ba wa daruko won ati oye te je ni awujo e oruko temi ni alaja fasatu balogun ti gbogbo eyan mo si madam shaje abeni ti o loga olon loke mo je oye yasuna nibi ni last year ni mo je oye nibi omo mi akobi mi afis balogun o lojoye bi lodun yi o lo o je oye nla oye nla o lo je la ilaha illallah la ilaha illallah bawo le se feel e wan bi omo yin na wan bi inu mi dun tori temi ba ti wa ni bi nkan to ba tin je bi nkan olohun inu mi ma dun gan ni inu mi dun gan wi pe omo mi joye inu mi dun pe olohun de ka ni ye mo wa nbi bayi le ni inu mi dun am happy gan imoro wo le fe gba won ni awon sawiya fun ara won imoro ti mo ni fa awon sawiya ni wi pe bi won se nbabo si won se to dun to lanirin odun ina tun dun to dun to lanirin nigba to ba ma dodun to nbo a tun gbogbo akun si a tun duju bayi lo lagbara olohun olohun ade tun ka wa ye oruko mi ni adegbola feyisayo alaja sayo aya omo nla ikotun e ba wa se adura fun to won ri lomode kan to fun loye bo se fi omode joye yo ma fa gba lo lagbara olohun ana mi lo je o ti je aburo mi olohun oni gba wa lowo e ikun ati ohun osa won jo nsere daleni ajo ma se pepepepepe inu mi dogo tori pe ta ba so pe keyan na wa se nkan na to ba je anything to ba ti ni se pelu oro olohun ta ba ti fi le pe that means pe on ni on ri awon kokun ko to di pe ma so pe ki lagbaja bayi wa ba joye nkan bayi la fe ko se e ma gbo yen si ta tin sa pele yato ami lohun mi to wo gba ti mo atagbe kale besi ati gba se nju e arewa sauti azesi tawon ojo